Ladies and gentlemen, parade of justice, co-debater, my fellow people. My name is SIDI to the interfere. Me interfere the mama, see me like by me the woman. The woman cloak on you. The woman cloak on you. The woman. 7 years, boy. 7 years, boy. You dey sit. The woman no dey sit. The woman say ti loko. Kí ló tẹ̀ lọ́kọ? Ẹ fẹ́ bí wẹ́ torí dáadáa ṣe wáìnì mi ṣe gbádùn. Ṣé ti lọ́kọ? Mo fẹ́. Ẹ fẹ́ kí ni mo ní ṣé ti lọ́kọ ìdè máa rí? Kíni? The woman dey marry ẹ sọ English ẹ má sọ Yorùbá. Ìdè máa rí? Speak English ẹ sọ Èbó. Èbó? Kí ló jẹ́ Èbó? Speak English. Speak English. You don't marry? No. Say ti lọ́kọ ní jẹ́ bẹ́ẹ̀. Èmi ò lọ́kọ jàre. The woman no get husband. The woman say ti bímọ. Tani? Say ti bímọ. No. You don't get children? You don't get children? Children. You get children? Èmi ò mọ̀ kó tún jẹ́ bẹ́ẹ̀. Ọmọ say ti bímọ. Ẹ ti bímọ. Ìgbà wo lẹ bímọ? Ìgbà wo lẹ bímọ? Láàgùn mélòó? Ṣé ẹ lè bímọ mọ́ ní ṣé ti wọ menopause? Ó ti gbọ́dọ̀ bímọ. Ṣé ẹ ti wọ menopause ní ayé de wọ menopause? The woman nípa àwọn ò tí bímọ. The woman ṣé ẹ ti jalè rí? Èmi Ọlọ́run ní jẹ́ kémi jalè. Mi ò dídé tèmi ò jalè rí. Ẹ wá ṣé ẹ ti ṣe ìtàrí ìtọ́ni tẹ̀ ń lọ ẹ súnmọ́ àyín jàre. Ṣé ẹ ti jalè rí? Èmi ò jalè rí o. The woman no dey cheat me. The woman ṣé ẹ lọ university? University. Ṣé ẹ lọ school? Mo lọ school. School bo lẹ lọ? Olùkíni. Gbogbo school tẹ́ ẹ lọ kí lẹ fi dẹ̀? Anglican. Anglican lẹ fi dẹ̀. The woman go school. Gbogbo school tí wọ́n lọ wọ́n fi di Anglican. The woman. Ṣé ẹ máa ń gba pọ́nrán? Ṣé ẹ máa ń gba pọ́nrán? Ṣé ẹ máa ń jẹ gẹ̀dẹ̀? Ẹ máa ń jẹ gẹ̀dẹ̀. Ẹ máa ń gbé báyìí sẹ́yìn. Ẹ kì í kọrin. Ẹ mú orin kọ. The woman ló lè kọrin. The woman. Ẹ súnmọ́ àyẹn mi ọ̀fẹ́. Kí n gbogbo rọ́bìsì. The woman. Ó wá jẹlẹ̀ báyìí. Ṣé ẹ ga abẹ kúrú? Ọbẹ̀ ń jagbọ́n jàre. Èmi ni kí n jagbọ́n kí ló dé? Ṣé ẹ mọ̀ bú ìntàfíà ni? Kí n pàtàkì rẹ̀. Ìgbà yóò kú pólíbàgì. Èmi ò kú pólíbàgì. Ṣé ẹ gbádùn? Àti RAMOTA èmi ò fún yín gbà àrùn ṣé ẹ gbádùn. Àwọn ọmọ ẹ̀jẹ̀ oúnjẹ bóyá máa ṣe dúpẹ́ náà ìyẹn tó ń gbà tiẹ̀. Ládàá àdùn ẹ mọ̀ lọ. Ẹ mọ̀ lọ. Ok, máa lọ. Bọ́ ẹbí ti gbàgbé mi náà ṣe nù. Ẹ mú tẹ fẹ́ mi. Ó yá bá àdúgbò bá wọn. Ó dàbọ̀ ẹ mọ̀ lọ. People, my name is SIDI to the interfere. Ṣé láti tí wọ́n interfere ní ìsìn olóbùkún ni wọ́n. Gbogbo tí mò ń sọ, dáadáa ni wọ́n sọ lẹ́nu. Àmọ́ síbẹ̀síbẹ̀ yín tèmi. Ẹ follow wa lórí YouTube, lórí Facebook gbogbo rẹ̀. My name is SIDI to the interfere. Me I want to interfere everybody. The moment tí mo interfere ní ìsìn ni wọ́n lọ. God bless you, see you next week.